Ìbáforó ìlúbọ̀ tí ń ṣọmọ odó gbàràgbàrá lúbúlúbú lójú ọlọ lọ́ síwájú lọ́ sẹ́yìn kò jẹ́ yọngọ sùn kò jẹ́ yọngọ jí ogun ò dàbí ẹ̀kọ́ yọngọ ó dojú ogun tán ó pa àgbà ẹni kò rẹ́ ní bájàmọ̀ ó pọ̀ rẹ́ mọ́. Ó ti ń bọ̀ lọ́nà kokoko bí owó àpàtàkpá ara sinimá tí yóò mi gbogbo òlú títí. Ileke Mokandinlogun ó lápàkọ́lé ẹ̀. Àṣà àtiṣe Yorùbá ìmọ̀ àtọ́gbọ́n ti sinimá ìkọ́ni òṣèrò ìtàn. Ileke Mokandinlogun ló pé gbogbo alágbára ayé ẹ lọ sí mẹ́dọ̀ ibi tẹnìkan pín sí ibẹ̀ ń tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ileke Mokandinlogun. Sáyọ̀lẹ̀ alárìrẹ gbẹ̀gẹ̀ sọ fún ṣoge ó tó ṣe ó mọ bẹ. Ṣé ẹ mú lápò méjì? Màmá àpò méjì bíi ti bó. Aṣọ yóò jẹ àpò méjì. Báwo lẹ ṣe rí irú aṣọ tó rẹwà tó bá ìtẹ́ wàá pè lápò màmá aṣọ tá a jẹ nìyẹn ni. Ẹ bá ń kó. Ìyàwá ẹ ṣe rí irú aṣọ tó rẹwà báyìí tẹ́ wàá pè lápò méjì ṣó lè nìyẹn ni. Ìjẹ́sọ́ ti ẹ̀ ń bẹ nínú oore náà. Ileke Mokandinlogun ni ẹwù kẹfì kọ́gbà. Òde èlù tí bàbá tiẹ̀ bá lọ tó bá pawó wálé òun lòun àti bàbá mi jọ náà o. Oore tí bàbá rẹ̀ ṣe fún bàbá tèmi o ni ìwọ náà ń gbà padà. Apẹ̀jẹ́! Mo ní mo ètè sọnù. Apẹ̀jẹ́! Ìyá rẹ̀ ló lẹ́jẹ̀ rúbọ tí ń sàmì lóhùn. Àsìkò ẹ̀kẹ́ náà fẹ́ là wọ́n kéèkì ní ẹ̀kọ́ máa dún màrún màrún mọ́ ọmọ tó bá pẹ́ni jẹ́ kó pẹ́ni jẹ́ bí ó sì pẹ́ni jẹ́ kó máa dún màrún màrún mọ́ ọmọ. Tó jẹ bá ṣe tó bá ṣe. Ìjọ kíjọ ń bá ilé gbá kẹlẹ́ lù rẹ̀ gbádùgbàdùgbà. Kí ló ha yín lẹ́nu? Èsì wá lẹ́nu. Kẹ́rán. Ẹ fẹ́ràn ọ̀lẹ̀ ẹ̀kẹ́dù ẹ̀ fúbẹ̀. Kẹ́rán. Àlòkù ti máa yàtọ̀. Lábẹ́bẹ́. Ẹ mọ̀ jáyé. Ṣé ẹ̀rọ fún mi lè lórí ìdúró ìdúná? Ẹ dúró síbẹ̀. Àwọn alágbára ayé ń fagbára àtàkàngbà. Ìbálẹ̀ lákúrú lákúrú ọlákúrú kùn jágùn. Adébáfọ́ òkú àwọ àwọn yóò ṣọ̀kẹ́ tí fọmọ ẹ̀lẹ́rù. Ògún lọ nílé owó. Ọlájẹmọ̀ ẹ̀jẹ̀ ti kú. Mo ti fojú kàn mí lónìí lónìí lọ́ọ́ sí lẹ́wọ̀ bí aṣọ níwọ̀. Oyún ti ọ̀pọ̀ ọlámù wèrè. Ọ̀nà ọgbọ̀n làwọn ọgbọ̀n. Ìyọ̀n lẹ́nu ọ̀lẹ́ táwa iná lórí òkè pé. Agbóhùn ìyá agbóhùn ọmọ. Inú sàárẹ̀ òun ó ti gbóhùn gbogbo wọn. Ìmẹ̀ mo sọ bẹ́ẹ̀ fún. Báàmí o, ọyá ń bẹ́ẹ̀ bá ń bẹ lórí ewé kẹsàn-án tètè kẹwàá jẹ́ mi ní òhò. Àbẹ̀ ní agbọ́n, alágbára obìnrin ti ń dáṣọ fún gbogbo ọkùnrin. Ileke Mokandinlogun blockbuster movie lèyí. Tó bá jáde àwòtúnwò fẹ́ lòmí ìwò ni. Iṣẹ́ ọpọlọ látọwọ́ ààrẹ ambassador Abiodun Adéoyè Afefeoro. Àwọn gbajúgbajà làmì láka òṣèré ló pèsè sínú sinimá yìí. Ileke Mokandinlogun ó ń bọ̀ lọ́nà. Ojú olóore màrẹ o, àwa ò sì gbọ́dọ̀ fi gígùn. Ojú olóore lójú afẹ́fẹ́ ọ̀rọ̀ a ò gbọ́dọ̀ fi gígùn.